Festival. Yes, it's Moremi Festival. Okay, Moremi Festival. Yeah. All right. So tell us about Moremi. Who is Moremi? Yes, Moremi is a very superwoman. Okay. He live a life of legacy for all other women in the whole world. Okay. Which shows that women can also do what men can do as well. She proved it to every other woman on this earth. Either you are Yoruba, you are Igbo, you are Hausa, any tribe, doesn't matter. Just show women. All right.
Òní ni àyájọ́ ọdún Èdí Mọ́remí Àjàsorò tí ó ń wáyé nílùú Ilé-Ifẹ̀ láti àìmọye ọdún sẹ́yìn, látọdún tó ti pẹ́. A ń ṣe àyájọ́ ọdún Èdí Mọ́remí ní ìrántí Mọ́remí Àjàsorò gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun èyí tó ṣe fún ìlú Ilé-Ifẹ̀, tí orúkọ ẹ̀ fi jẹ́ pé ẹni tí ó di mọ́nìgbàgbé, tó di ẹni tí gbogbo ìlú Ilé-Ifẹ̀ àti gbogbo ibi tá a ti ń sọ Yorùbá lẹ́nu tá a rántí ẹ̀. Èmi ni àyájọ́ ọdún náà, òun náà sì ni ẹni náà Mọ́remí Àjàsorò tó mú ọdún yìí tó mú wá, tí a sì ń ṣe ọdún yìí ní ìrántí ẹ̀ ní ẹ̀ẹ̀kan lọ́dún títí di ọdún èní. Ìwòye ọdún tó ń bọ̀ la tún máa padà tún ṣe irú ọdún báyìí. Ọdún Èdí Mọ́remí, ọdún yìí jẹ́ ọdún tá a fi ń ṣèrántí ẹ̀ torí pé ńgbà tí ogun ń ja ìlú Ilé-Ifẹ̀, Mọ́remí ló fi ara ẹ̀ sílẹ̀ pé ẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ gan ju ara ẹ̀ lọ ni. Níwọ̀n gbà tó sì ti fira ẹ̀ lẹ̀, tó sì ti jagun yìí tó ṣẹ́gun irú ẹni bẹ́ẹ̀, sótọ́ ká máa rántí àbí òyìtọ́ ìtumọ̀ ọdún Èdí ni. Náà dẹ̀ lẹ́ni náà tó mú ọdún yìí tó mú wá sí ìlú Ilé-Ifẹ̀ tá a fi ń ṣe títí di òní. Ara ẹ̀ náà lẹ ti rí i. Láti ìjọ tí a bá ti parí ọlọ́jọ́ ni mo ti bẹ̀rẹ̀ ọdún. Ìjọ náà lobìnrin ilé máa jáko. Ìjọ náà lèmi náà máa díjọ́ ọdún fún bàbá Ọọ̀ni. Àtijọ́ ẹ̀ náà la dẹ̀ ti wọ̀ náwó títí ti di ọjọ́ èní. Tó bá tún dọ̀la, ó tún láwọn kan tí mo máa tún ṣènáwó fún. Tó bá tún dijọ́ títẹ̀lé máa gbédì ní on 25, ó tún láwọn kan tí mo máa ṣe dáná fún tó tún bọ̀ wá kí mi. Tó bá tún wá di on 26, ọjọ́ ẹ̀ gan ni a ṣe round up tí èmi gan parí ọdún. Ọdún yẹn, ọdún Èdí tí mo ti ń ṣe, ó máa ń gbà mí tọ́jọ́ 21. Ó dẹ̀ yẹ pé kò sí ọjọ́ kan kí n má dáná, kí n má náwó. Àyájọ́ òní lọ́jọ́ Násàn, àyájọ́ ọjọ́ tí ìlú Ilé-Ifẹ̀ ja ìjàgbara lọ́wọ́ ogun Ìgbò. Ọjọ́ òní ni àyájọ́ ọjọ́ náà. Iná yẹn tí Mọ́remí fi ṣẹ́gun, tífẹ̀ fi ṣẹ́gun àwọn Ìgbò, òní ni iná yẹn máa jáde. Ẹ máa rí iná yẹn láìpẹ́. Láàárín ìṣẹ́jú díẹ̀ iná yẹn máa jáde. Ẹ rí i pé wọ́n ti tó àga bàbá náà máa wà níjókòó. Tí bàbá ò bá sì sí nílé, wọ́n á ní aṣojú tó máa ṣojú wọn. Orúkọ mi ni Ọba Ìṣòro Sunday Olúwàgbémilékè Òbísànyà, ọwọ́ Ayékéré of Ifẹ̀ Kingdom. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wá bá mi yayọ̀ ọdún Èdí Mọ́remí ti ọdún yìí. Gbogbo orí tó wà ń bí àtàwọn tí ò sí ń bí, gbogbo Afẹ́nifẹ́re pátá láyọ̀ tẹ́ fi lé sílẹ̀ lẹ́ máa padà bálé. Gbogbo ẹnikẹ́ni tó ń wò mí lórí agbágbé tàbí tó ń wò mí lórí afẹ́fẹ́ báyìí, dídùn báyìí là ń bálé olóyin o, dídùn lọ̀rọ̀ yín á máa já sí. Ẹ̀yin tẹ́ wá lọ́dún yẹn náà lẹ́ tún máa wá lọ́dún tó ń bọ̀. Èmi náà tẹ́ bá lọ́dún yìí náà lẹ́ máa bá lọ́dún tó ń bọ̀. Wọn ò ní fẹ́ lòmíì ṣe yín, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí náà. Kábíyèsí aláṣẹ Ọ̀nìrìṣà. Eku ẹ máa ké bí eku, ẹyẹ máa ké bí ẹyẹ, epo olé kó tìrìkì mọ́lẹ̀. Ládàbà tọ́ wà lábòsùn. Nígbà lé máa lé káwo lé máa lé o. Káwo rẹ mọ̀pẹ́ yá o. Òmìnira ayé máa ń mì ọ́. Kó máa lọ láwò kó máa bọ̀ láwò kó ṣẹ́gun ọ̀tá lé kó rẹ́yìn ọ̀tá òde o. Kó borí gbogbo ọ̀tá pátá. Òmìnira ayé máa ń mì ọ́ o. Kó mọ́ra ní fẹsẹ̀ sí kó mọ́ra ní sọnù. Kílé ayé máa yọ o. Kẹ̀yẹ kó rí bẹ́ẹ̀, kẹ̀yẹ kó ṣẹ bẹ́ẹ̀. Ọ̀nà wa là sí dáadáa. Mo kí gbogbo ẹ̀ pọ̀ sí i. Kúkéré ẹja kéré ẹkídú sọmọ ẹbọ bí o. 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 Ọba aláyé àwọn ọmọ mi lè gbé délé.